mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Èjìlá TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Dé o, àwọn àti tani pẹ̀lú tani níwájú tani àti ìwọ àti ìwọ pẹ̀lú tani àti tani níwájú tani. A tún ti dé lẹ́nìí, mo tún dé bí mo ṣe ń dé o, mo tún dé bí mo ṣe ń dé. Àfọ ẹ wá bìrú èyí tá a tún gbé dé láàárọ̀ yìí, ó ti ṣe mí kí n fi wọlé mo fi wọlé torí pé ẹ wá bìrú mo fẹ́ máa fa àwọn area mo fẹ́ fi wọ́n ṣe yẹ̀yẹ̀ díẹ̀ ni o. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ dára wa lára yá torí ibi tọ́rọ̀ wọn dẹ̀kù sí jẹ́ tún mú bọ̀ ẹ fẹ́ fi wọ́n mú mi ẹ jẹ́ fi wọ́n mú mi ọ̀rọ̀ wọn mú mi díẹ̀. Kọ́mẹ́ǹtì ni mo fi mú mi tẹ́ẹ̀ rí yẹn o. Láti àná wọ́n ti fẹ́ẹ̀ pa mí. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó lọ ní tèmi níkànnì BGI TV, bàbá gbàgede mọ̀ TV. Dédé àwọn ọ̀tá mèrè mo fọwọ́rọ́ wọn mú mi ẹ̀. Oríṣiríṣi kọ́mẹ́ǹtì mo rí lẹ́nu, mo kàn rẹ́rìn látànà, ẹ̀rín kàn pa mí bẹ́ẹ̀ni ṣe pa mí lóru gbẹ̀gbẹ̀mí ẹ̀, mo tún mú tayín ọ̀rọ̀ kankan mo fọ̀rọ̀ wọn tayín, mo ti fọ̀rọ̀ wọn tayín sọdá lẹ́nu. Ẹ gbọ́, ẹ káàbọ̀ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjájọ rìnrìn àjò yẹn pápápá. Lánàá bàbá tó kọ̀kọ́ kúkọ pé aníní ni Tinubu, àṣewọ̀n tí ẹ lé kí á ń bá rí tí bàbá ti sáré dìlítì kọ́mẹ́ǹtì o. Gbà máa fi padà débẹ̀, gbà tá a parí fídíò àná tí máa padà débẹ̀, bàbá ti dìlítì kọ́mẹ́ǹtì kíákíá. Mo ní kí ló dé, aṣáwò bí di ọ̀tí àṣẹ ẹ̀ tí ẹ̀ lé rárá, ẹnu lásán lẹ níbi ìtajà kàrà, orí social media nìkan lágbára yín wà. Ó ga o, bàbá yẹn fẹ́ ó kọ̀ kò lè escape ẹ̀ because àṣà dáná. Kódà mo ti fi ọbí tọ́lọ́run tó ti wá mú, ó ní mail address, ó ní email address, email gan ló fi comment. DSS ti gbà lọ́wọ́ mi lánàá, mo ti fún wọn ní kinní yẹn. Kódà kó wà l'Amẹ́ríkà, they will fit him out. Nítorí dùn mí nípa gbàlagbà ni òun àti irun ògbọ́n ẹ̀bí tẹ wúrẹ́ yẹn. Má wọ̀rí, má show picture ẹ̀ o, má show picture ẹ̀ o. Kódà àti download picture ẹ̀ online, àti lọ sórí Google à download picture ẹ̀. Mo ti send ẹ̀ sáwọn authority tó yẹ kí n send ẹ̀ sí. For you to have the effrontery láti pe number 1 citizen láti máa fi wé their devil robber, it means ìwọ fúnra rẹ̀ you are sick upstairs. Yes, it shows you are sick upstairs. No matter how worse that president is, so far is our president, legally pronounced as the president. Tẹ́ bá tiẹ̀ máa bú, ó yẹ kó ní limit, not to that extent. In tí bàbá yẹn ṣe yẹn is tantamount to wọ́n kú tiẹ̀ tí lè mi ò gbóyìnbó, mo dẹ̀ ti lára báírò àti ìwé, mo ti ń wá ẹni tó máa kọ́ mi ní English, mo ti gba ẹni tó ní PhD nínú English pé kó máa wá kọ́ mi. Ìyẹn tó kàn dùn mí ni pé it is not my father language, it is a vernacular in English, real ọ̀rọ̀ gangan òní Yorùbá, ìyàn fi tọ́ mi dàgbà ẹ̀
my father tongue and my mother tongue ó ní Yorùbá ìyẹn náà fi tọ́ èmi dàgbà ìyẹn lèmi mọ̀ ń pa ẹ̀ ó rò ní English dé yìí àṣọ torí pé gbọ́ lọ́ba máa ṣe àgbè ọ̀rọ̀ wa àtàwádá wa yìí dé Amẹ́ríkà níjọ́ kan yóò wọ lọ́ọ̀lọ́ọ̀njọ́ kan táwa náà gbé ọ̀rọ̀ wa àti àwàdá wa délùú èbò làṣẹ́ṣẹ́ èbò if not so ẹ̀jẹ̀ á dúró lórí Yorùbá wa. Yeah, on a more serious note ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ ṣe ni a wà ní dédé aago kan okòógún ìṣẹ́jú ní Nàìjíríà tiwa aago kan ọ̀sán kì í ṣe tòru o. Ẹnìkan kọ sí kọ́mẹ́ǹtì lánàá pé ìkan náà dẹ̀ tún pè mí pé bàbá Gbàgede mọ̀ ẹ sọ̀sọ̀kúsọ lórí program wípé Tinubu kò yàtọ̀ sáwọn Àtíkù àti Goodluck kí lórúkọ Obi pé wọ́n yàtọ̀ gédéǹgbé yóò bá ní o kódò ìtò tiẹ̀ pè mí yẹn ó tiẹ̀ sọ bí pòǹgọ́ ẹ̀gbọ́n Obi ni Obi yàtọ̀ sí gbogbo wọn o ẹ má fi kú worun ẹ má fi wọn wéra wọn o in fact tẹ bá mọ Obi ẹ lọ ka profile ẹ lọ ka pedigree ẹni tó jẹ́ bàtà kan ló lò throughout mo ní rárá kò tí ẹ ló bàtà rárá ẹsẹ̀ ló fi rìn ó yẹ gbọ́ dáadáa ni láti bẹ̀rẹ̀ láti kókó ẹ̀ báyìí tẹ́ ẹ di gọ́fúnà àfi bíi ti ṣẹlẹ̀ ẹsẹ̀ lásán ló fi rìn òun àtọ̀ṣọ́bà sáwàsáwà ni wọ́n lórí iye ti gbalẹ̀ èmi lẹ́nu kó máa bú yóò wá gbọ́ DJ YK múlẹ̀ àwọn náà ń pè bẹ́ẹ̀ ó ní kó tí ẹ wọ bàtà kan ló ní kò kí ní ẹ̀sìpẹ́sì owó ẹ lọ bèrè lọ́wọ́ Anambra àwọn ọmọ Anambra fẹ́ kulẹ̀ lórí ni àfi bí nǹkan jọ ṣèjọba kí ló ń ṣe Yorùbá náà kí ló dé why are we like this mo láwọn videos kan bí tí wọn ní kán padà play fún wa tó bá tásìkò Ìgbò tẹ́ ń pọ́nlé tẹ́ fẹ́ kulé lórí in táwọn fúnra wọn fẹnu ara wọn sọ lórí ara wọn kẹ́yìn náà gbọ́ nígbà tí Obi jáde lórí Supreme Court judgment Obi tó tí bàbá yẹn sọ pé ó yàtọ̀ sí wọn o I'm telling you the real fact tó bá dòbí ló win election ìsídà kò worst jù yìí lọ or ká wà ní the same situation tá a wà yìí quote me anywhere wọ́n bí Obi lọ́jọ́ tó address press lórí ọ̀rọ̀ Supreme Court judgment ẹnìkan wà very intelligent níbẹ̀ toró ti against bọ́n ṣe ra SUV bọ́n ṣe ra kìíní kan million ó ní we are due to the economy of this country ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀ kìíní kan ẹni yẹn wá náwó yẹn wá dìde nígbà tó di question time ìyẹn wá ní sáà nínú àwọn tí wọ́n wà ní tí wọ́n form National Assembly ó ní APC wà ń bẹ̀ PDP wà ń bẹ̀ Labour Party náà wà ń bẹ̀ ó ní bẹ́ẹ̀ ni good ó ní kí ló ó ní ààrí nínú publication kankan tàbí nínú fídíò kankan níbi táwọn Labour Party members tí wọ́n wà ní National Assembly ààrí bí kankan tán ti reject mọ́tò yẹn o ọ̀kan ti against idea yẹn in totality pé láwa o gẹ́gẹ́ bí party tí wá ṣe dáa gẹ́gẹ́ bá ṣe jẹ́ pious tó jáwọ́ àti Jésù lájọ́ jẹun Muhammad gan làbá ṣe ẹ̀yìn làbá nájú àwọn àtọ́lọ́hún jọ ń ṣe ìdámọ̀ràn ni èèyàn rẹ̀ làwọn àtàrí lọ́wọ́ rẹ̀ lẹ́sẹ̀ torí ẹ̀ o mọ́tò yẹn rárá idea yẹn cancel it ó láàmà yẹn sọ pé àárí kankan nínú gbọ̀n Labour Party members kí wọ́n dìde kan against idea yẹn títí tán fi ra mọ́tò yẹn wọ́n tún wá pín mọ́tò náà tán ó láwọn members yìí gba mọ́tò Obi ní bẹ́ẹ̀ ni ó ní parọ́ àmọ́ you see that car is the official car mo rẹ́rìn títí mo ní ẹ̀rọ ní táwọn Obi di ọ̀tí gbèjà o definitely if he was in the if he happens to be in the shoe of Tinubu he will do the same thing he will buy that car for them. Yes, he will purchase the car for them because he himself has said that car happens to be the official car. Only it is the official car and there is nothing we can do. They said, "Money ma wa tọ̀lé." Tó bá jẹ́ lóòótọ́ lẹ yàtọ̀. Báwọn èèyàn ṣe ń pọ́n yín lé. Táwọn èèyàn rò pé tó bá jẹ́ ilẹ̀ wà ń bẹ̀
Nigeria ti wo, Nigeria ti da America. I don't know why people cannot sit down and think. Ẹnikẹ́ni tó bá máa tún Nigeria ṣe, ó sì kọ́kọ́ gbọ́dọ̀ mú Nigeria gba healing process. And healing process is always painful. Láti tún lù ṣe as a process. Procedure ni ló máa tẹ̀lé from one procedure to the other. So process tọ́gbẹ́ni wà sí ìyẹn Tinubu. Identification of problem is the first process. Kí ni problem wa Nigeria? Kí ló fà ṣubú wa? Kí ló dé economy wa tó ń progress at retrogressive rate? Kí ni tó ṣẹlẹ̀ sí wa? That is the identification of the problem now. Fortunately, he has been able to identify the problem. The next step is analysis of the problem and identified. Analyze it. How do we get there? Kí ni tó ṣẹlẹ̀ tó fi dà bẹ́ẹ̀? Epo di iye báyìí. It's one of the problems. Kí ló ṣẹlẹ̀ tí epo fi dà bẹ́ẹ̀? Embezzlement ni o, kí ló ń pè, corruption ni o, kíní kan ni o, gbogbo àwọn yẹn àkọ́kọ́ identify, lẹ́yìn tó identify, analyze. Process ni to find solution to any problems, you need to take all these steps. I was a science student before I converted to social class. So commercial class, about no so to speak. So lẹ́yìn tẹ́ ti identify problem, you have to analyze it. Àwọn process yẹn, if anybody fail to do that, you just say I want to provide solution and you start doing it, you will fail. Wallahi, you will fail. Nítorí pé ẹsẹ̀ ló ń dún àwọn èèyàn, orí lẹ máa tún ṣe títí tẹ́sẹ̀ ẹ máa fi jẹrà wá bá orí ẹ ní mọ solution. Tinubu has been able to identify the problem of this country, and he is now analyzing it from one step to the other, one after the other, from one ministry to other, then from parastatals to the other, from one problems to the other. He has been able to identify the problems. He is now analyzing the problem. Lẹ́yìn analysis tẹ́ bá ṣe sí identification of the problem you have identified, after you have analyzed it, the next thing is to take step. You design step, you make plan for steps in order for you to provide solution. Then you give yourself time. Ẹsẹ̀ tá gbé yìí o, ìgbà báyìí ni kó tán, ìgbà ẹni solution máa fi wà. Ìgbésẹ̀ tá fẹ́ gbé yìí, ìgbésẹ̀ number 1 tá máa gbé yìí, nǹkan báyìí la máa ṣe. Between this time and this time, then ni time frame. You set time frame for the process, for the steps you have to take. Ló ṣe sọ fún wa ńgbà yẹn pé refinery 3 steps ló máa take. Refinery Port Harcourt ó gbọ́dọ̀ ṣiṣẹ́ before the end of this year. Ìtọ́ pè ní identification, analysis of the problems identified, and time frame. Ìtọ́ pè time frame ló ṣe yẹ. Ó gbọ́dọ̀ fún wa time frame wípé nígbà báyìí fọkànbalẹ̀ kan báyìí máa ṣẹlẹ̀. Gbogbo títì Nàìjíríà, títì Èkó síbàdàn, títì Ọ̀yọ́ sí kinní kan, by so time ó máa ṣẹlẹ̀, ó máa jiná. Then we start from títì Maiduguri sí Kano, títì kinní kan sí kinní kan, nígbà báyìí yẹn náà máa ṣẹlẹ̀. In tó ń pè ní time frame nìyẹn. That is why they told you that when you plan to fail, when you fail to plan, you plan to fail. Planning ni gbogbo ẹgbà. There is no any government tó máa dé tó máa ṣe abracadabra tó dẹ̀ máa find solution sí gbogbo nǹkan straight rárá o. It needs all these stages. Tó bá ti wá fi time frame sí, the next thing is to take step of providing the solution. That is the last stage. Tó bá the last stage pàápàá ó ní assessment of the success. Wọ́n gbọ́dọ̀ assess success wọn. Ṣé nígbà báyìí níye ìjọba ti lọ́dún méjì kí ni nǹkan tá a ṣe, kí la ti achieve.
ibi téèyàn máa resort sí nìyẹn. Nothing measure ìjọba, nothing, that is the yardstick to measure how efficacy of a government is. The workability of a government, that is how to measure it. So kì í ṣe pé máa kó gbogbo orin sínú náà, ẹ máa pariwo solution sí gbogbo nǹkan, epo ò dá, ẹ kò sómi, ẹ kò sí kíní kan, Tinubu kan jókòó rẹpẹtẹ náà o. Gbogbo nǹkan ní step by step. Ṣé bẹ́ẹ̀ náà gbọ́n tí Yorùbá sọ? Wọ́n ní kọ̀ọ̀kan là ń yọ ṣẹlẹ́kù. N tẹ́mi major lé lórí nìyẹn. I'm a business administrator. For you to determine the viability or the feasibility of a business, you have to pass through all this process I analyzed. First of all, you need to identify the problems. Problems identification is the first. Máyì tí mọ gbogbo àwọn problems wa, ó dẹ̀ ti sọ fún wa pé it is no more business as usual. Iná wa nídìí tuntun ṣe, omi wa nídìí attention, ọ̀nà wa ò dá, refinery wa ò ṣiṣẹ́, hospitals wa they are nothing to write home about, if educational system wa ti poor. That is identification of the problems. Economy wa generally has been porous. When all these are been identified, the next thing is to follow the second stage, which is analysis. Ẹ má jẹ́ ká máa bá wọn sí bẹ̀ mọ́ wípé Tinubu has done nothing wrong. He's following the process. When you are going through healing process, it is always painful. La ṣe ń ké tí gbogbo àṣẹ pariwo Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, ebi pa wá o, ráìsì ti di 500. ẹ̀kan tí ẹ̀ sọ fún mi níjẹta, ó ní kí n jókòó síbẹ̀ kí n máa support evil pé mo máa tó rí gbogbo street wa tó máa lítà fókù àwọn tẹ́bi pakú. In the history of Nigeria, mi rò pátì rẹ̀ ní tẹ́bi pakú o. Ẹni tó kú kalẹ̀ yebi ló pa o rárá, Ọlọ́run á padà ṣe tí ó jẹ. Kódà níbi tí malnutrition ti ń jà gan láwọn ìlú mi, àwọn African countries tí malnutrition ti ń jà, ó lójú iye èèyàn tí bí ń pakú. Yóò padà rí nǹkan jẹ, yóò bá lọ́lẹ̀ Ọlọ́run tó dá ẹnu ní bùbù, á ṣe ń tẹnu máa jẹ sí. So ẹ jẹ́ ká fi máa ẹ lọ́rùn lẹ̀. Gbogbo kọ́mẹ̀ntì tẹ́ nǹkan yìí ò lè pè yín. Me, I was only trying to call we Yorubas to stop all this propaganda style ṣèkiri, kò lè pè wá. Ní 2003 1993 ni wọ́n dìbò, bẹ́ẹ̀ ni 1993. ṣé bọ́mọ Yíbò dìde ó ègé abẹ́ ìrántí ni, ó ègé sí June 12, ó ní kò gbọ́dọ̀ wáyé. Aton Zeribe oníṣẹ́àmàn ABN, ta ló dé ABN sílẹ̀? Igbos, Association for Bastard Nigerians, ABN. èyí tó mi pé wọ́n nìyẹn, àwọn ní Association for Better Nigeria, irọ́ ni, they are Association for Bastard Nigerians. Gbogbo association gbogbo wọn náà kóra wọn pọ̀ ńgbà yẹn. Then fully supported by ẹni tí ò jọ mí lójú, wọ́n tún ti ń repeat ẹ̀, Payo Adébánjọ. Àwọn support ẹ̀ ńgbà yẹn. He came to national TV. Wọ́n dẹ̀ láwọn head Afẹ́nifẹ́re. And you call Afẹ́nifẹ́re socio Yoruba cultural group lẹ́pẹ̀rẹ̀ yín. Whereas you are against the success of Yorubas. He did it then, he's still doing it now. Ní 1993 wọ́n ṣe the same thing. Kí a tán ti rí pé ABN jáde báyìí, Payo Adébánjọ sọ̀rọ̀ ní straight báwọn náà support. Kí June 12 wọ́n gbé INEC lọ, ṣáà wọ́n ti ń já INEC gbà yẹn, NEC náà jẹ́ gbà yẹn. Wọ́n gbé wọn lọ sí court, dá wọn gbọ́dọ̀ dìbò ní June 12. Court dẹjọ́ wọn nù ni, otherwise wọn bá má dìbò yẹn dọ̀la. Ọlọ́run padà dojú tí wọ́n bọ̀ ni. Irú òtúnṣẹlẹ̀ mọ̀ títí àfìgbà tó tún kan Yorùbá again, tí Yorùbá tún gbà pò tí. The same Payo Adébánjọ iná tún dìde lọ́tún lóbì níṣẹ́. Kódà mo ojú tì mí níjọ́ kan, ọjọ́ náà ni ọjọ́ tí Obi campaign
tí Payo Adébánjọ tẹ ọ̀pá báyìí gorí podium lọ́jọ́ yìí omi bọ́ lójú mi pé sí Yorùbá man, sí a Yorùbá man heading a Yorùbá group, a notable Yorùbá group, Afẹ́nifẹ́re tẹ ọ̀pá lọ síbi tí Yíbò ti ń ṣe campaign. Although one Nigeria láwa o, and there is freedom of association, you can support whoever you like, but is it at the detriment of your own race? Tẹ́tọ́ bá pa àwọn tó nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá kò yẹ kí irú wọn sọ̀rọ̀ mọ́ then he supposed to resign honourably from Afẹ́nifẹ́re. Àfi tá bá máa change Afẹ́nifẹ́re sí Afẹ́nifẹ́bi, àfi tá bá máa change orúkọ yẹn, because if truly they are really Afẹ́nifẹ́re in Yorùbá land, Afẹ́nifẹ́ Yorùbá síre, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ṣe rí lóòótọ́ ni gbogbo dáadáa tó bá fẹ́ ṣẹlẹ̀ sí Yorùbá yẹ kó máa support ẹ̀ ni. Tí Abíọ́lá gbàpótí Afẹ́nifẹ́re against ẹ̀, ably led by Payo Adébánjọ. Okay, bóyá Pa Fáṣọrántì dẹ̀ ni olórí wọn gbà yẹn náà mi tiẹ̀, but Payo Adébánjọ ó dìdí sọ lórí national TV páwọn against kí Tinubu di president kan tiẹ̀ fẹ́ kí June 12 wáyé. Wọ́n support ABN, wọ́n jọ gbé INEC lọ sí kóòtù ni pé wọ́n gbọ́dọ̀ dìbò June 12. At the end of the day Ọlọ́run dojú tí wọ́n bọ̀. Ìbò tó di ti Tinubu iná again, wọ́n tó jáde wọ́n ní Tinubu ò gbọ́dọ̀ papò títorí kò tọ́ sí. Wọ́n ní kì í ṣe táìmù Yorùbá rèé, ká gbéjọba fún Yíbò làwọn fẹ́, torí ẹ̀ Òbí náà adopt. At the end of the day ìdójútì náà tó bá bọ̀. Bàbá jẹ́ òlẹ̀ fẹ́ change ẹ̀yìn kẹrin lẹ́tí 90. Bẹ́ẹ̀ bá rí kí náà pé bàbá ìdá bàbá dáadáa yìí, mo gbàgbé orúkọ ẹgbẹ́ tiwọn, tẹ́ bá rí wọn kí lẹ fẹ́ sọ fún wọn sà? Àti gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ sọ Tinubu di amrọ̀bà, wọ́n kú ti là mọ́lẹ̀ fún wa lánàá pé kò yàtọ̀ sáníní àti kí náà pé tọ́dún fi ṣe Oyènúsì, wọ́n ti ní kò yàtọ̀ sáníní àti Oyènúsì. Kí ni ká ti gbọ́ lẹ́nu ọmọ Yorùbá? Wọ́n bí Òbí tẹ̀ ń pọ́n lélẹ́rè, ó ní kò sí choice àfi káwọn tí wọ́n jẹ́ tòun nínú National Assembly àfi kan gba mọ́tò yẹn. So if he was in their shoe, he would have done the same thing. In tó sọ fún wa nìyẹn. Had he been in their shoe, he would do the same thing. Tó bá jẹ́ òun náà ni president, the same thing tó máa ṣe ló sọ yẹn. Ta ló yẹ kó recall gbogbo àwọn National Assembly members wọn pé ẹ support wọn iná gba mọ́tò ya gbogbo yín asáàkì yín mídélì kán dẹ̀ tọ́ election ṣe rárá o. So ká lè kí gbogbo àlejò wise up, ká lè jọ lajú wa pé ẹ má gbèjọ olóṣèlú kankan they are the same. Ẹ fún àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ láyè ẹ jẹ́ kán máa ṣiṣẹ́ wọn lọ, káti ẹ̀ fọwọ́ lẹ́rán, káti ẹ̀ máa wo kí náà fẹ́ ṣe. Fún wa láti against ìjọba tó wà ńbẹ̀ yìí, it is too early. The government is not up to a year. Ta ló lè bímọ nínú gbogbo wa káà náà fi ṣírò ara wa wò, ká bímọ kọ́mọ yẹn má ti jọmọ oṣù mẹ́fà oṣù méje lọ, ká ti máa expect a lot látọwọ́ ẹ̀. Bàbá Gbàgede Tinubu ẹ̀ tó ń pọ́nlé, ṣé kò yẹ ká ti kíyàtọ̀ ti wà Nàìjíríà? Kò yẹ kó kíyàtọ̀ ti wà. Ẹ mọ̀ bí Nàìjíríà bá jẹ̀dé kó tó tẹ́wọ́ gbà. Nàìjíríà tó ti ṣìdí, tó ti ń jẹrà, tó ti ń ṣìdí, ẹsẹ̀ tó ti jẹrà, tó ti ń ṣìdí. Kẹwàá ní wọ́n lọ mú ológun kan wá tó mọ ẹsẹ̀ wò láàrin ìṣẹ́jú méjì kan ní ó yẹ kẹsẹ̀ ti jiná lọ. A sọ fún yín pé ẹ má rọ́ọ̀ṣì mi, ẹ mọ̀ ń pa ẹni ò ti jiná látijọ́ yìí, ẹ jẹ́ kí n tẹ̀lé lay down process tó yẹ kí n tẹ̀lé. So Tinubu is following the protocol. Gbogbo àwọn kan tó yẹ kán ṣe náà sì ń ṣe báyìí. I am too sure mo dẹ̀ fọwọ́ ẹ̀ sọ̀yà pé Nigerians will soon sing very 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 soon. Tó bá dàbí pé mo parọ́ Mobi níjọ́ tó ṣe press conference yẹn, ẹ bá mi play statement yẹn.
Yes, sir. The presidential candidate of the People's Democratic Party, when they also briefed on this same topic, the Supreme Court judgment, he made some recommendations. And one of the recommendations I can remember vividly now is this recommendation for a single term of 6 years on a rotational basis, rotational presidency. What's your view on that? And I just want to take you quickly on the issue that my colleague from Daily Trust raised, the issue of cars for people in the National Assembly. It is true that your party is in opposition now, since by virtue of the judgments of the Supreme Court. But you have your members of your party who are in the Senate, thank God we have one of them here. We also have some of them also in the House of Representatives. They are beneficiaries of this. So to what extent are you going to engage with them? And of course, those lawmakers at the state level, so that they will stand different from other lawmakers in these parties that seem to be doing things contrary to your vision. Let me start with the issue of Labour Party members in the House. I've actually discussed this issue with them. Surprisingly, I can tell you, I heard that these vehicles are official cars. And I don't know, they have to use it. It's meant for official vehicle. So it's not as if it's their vehicle that is meant for official cars and everything. Because we can pay for it and say, listen, if it's your car, you return it or do something. But they said it's official cars. And that everybody is meant to do it. You're meant to use it while you're in the Senate. But you know how things work here. It's not going to be like that. Yes, well, it is their official car. We know how it works here. Obìtẹ́ sọ pé láéláyé ó máa yàtọ̀, kò jẹ́ ṣe bẹ́ẹ̀, kò jẹ́ ṣe kinní kan. He even acknowledge them, his party members in the National Assembly. He acknowledged them collecting the cars. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń portray Labour Party fún wa, àbí bẹ́ẹ̀ ṣe ń portray Obi fún wa àtàwọn ọmọlẹ́yìn ẹ̀. Níṣẹ́ ló yẹ ká rí àwọn ọmọlẹ́yìn ẹ̀yẹn kan dìde pé láéláé àwọn ò fẹ́ mọ́tò yìí o, èmi lè ṣe bẹ́ẹ̀. Tí n bá gbàpò tí National Assembly ẹ máa gbọ́ o, ẹ bá mi tọ́jú fídíò yẹn lénìí o. Bẹ́ẹ̀ni bá dé National Assembly tán lọ́ fẹ́ ra arú mọ́tò yẹn, èmi àyè against ẹ o. Wàláhì àsìn máa yé against ẹ. Ẹ bá mi kọ́lẹ̀ lénìí pé mo sọ bẹ́ẹ̀. Mi lè sọ o, kò sẹ́ni tó lè sọ ilẹ̀ tó máa mọ́la. Orí ló mọ ibi tó gbẹ́ dàrí. But if I were in their shoe, I will be the first person tó máa dìde bíi ti Wúmà Jọ́sí tó dìde ní Gambia pé láéláé nítòun o ẹ̀yọ orúkọ òǹkó náà tẹ́ tó fẹ́ increase owó ẹ̀. Bí màá ṣe sọ nìyẹn. Torí kíni? Torí pé èmi ò ní gbarú irú mọ́tò bẹ́ẹ̀. Mi ní gbarú ẹ̀. Bẹ́ẹ̀ tí ṣe ló jẹ́ parí àwọn ọmọ òbí tó ń celebrate, inú wọn gan tún dùn sí láti gbarú mọ́tò yẹn. So ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀ gbogbo wọn pátápátá. Kódà let me tell you, among the three of them, èmi ò rí tí ó lè beat Tinubu nu wọn. Gbogbo ẹnu mi sọ má ṣe o. Tó bá jẹ́ kankan nínú wọn ló rule, who knows, Nigeria might have even worse than this. Tó bá jẹ́ òyìnbó mi wà lẹ́yìn worst, ó ní bá fi qualify ẹ̀. Worses, ṣé ká lo worses? Worse was that worses. Tó bá kó ṣe bẹ́ẹ̀ ni ká lò bẹ́ẹ̀. Because èmi ò rí kankan tó wà special nípa wọn. Ẹ jọ̀ọ́ kí ni success àwọn méjèèjì? Kí la achievement wọn after post tó ti hold rí? Ẹ sọ achievement wọn. And I will tell you 200 Bola Tinubu's achievement. 99% olóṣèlú lẹ́nìí, president olóṣèlú Nigeria, Tinubu build them from gutter. 99% wọn tó wà nípò sí àtọ̀pọ̀lọpọ̀ tó ti past.
He brought them from gutter and he single-handedly built them. Ẹni tó jẹ́ pé builder of powerful men, builder of successful men. Àwa build ìlú yìí tì. Ní agbára Ọlọ́run a máa rẹ́rìn. Now, lórí ọ̀rọ̀ kan tí mo sọ lánàá, níṣẹ́ lẹ̀gbọ́n mi kan dẹ̀ send video kan sí mi pé bàbá Gbàgede you are correct. Jẹ́ kí n tún jẹ́ ẹ̀sìn kan wo fídíò yìí. Ọmọ Yíbò ẹgbẹ́ wọn, ẹgbọ́n kan tó sọ láti kún mi lẹ́yìn lórí nǹkan tí mo sọ lánàá lórí wípé Yíbò pẹ̀lú ẹni tó bà Nàìjíríà jẹ́. Obi does not have any quality láti rúlù wa. Nǹkan wá náà wá. Èyí tí wọ́n fi Biafra ṣe máa yẹn sọ sínú fídíò yẹn. Bọ́n ṣe fi fa ìfàsẹ́yìn fáwọn ó sọ sínú fídíò yẹn. Àti bí wọ́n ṣe fi já àwọn tá a sọ di south lẹ́nì tó wà ní midwestern. Bọ́n ṣe fi já wọn lólè máa yẹn sọ bá play fídíò yẹn jọ. Has happened in the hand of Igbos inside this Nigeria. We covered it up. For example, divide Nigeria. Who united Nigeria? Who united Nigeria? Igbo man. Everybody was on their own. Awolowo told you, Nigeria is like oil and water. It cannot mix. Ahmadu Bello told these people, this Nigeria must be viewed as the extension of our forefathers' estate. It cannot be as our family house. But our brother, Dr. Nnamdi Azikiwe, will say, no, it is one united, one Nigeria. Now you don't want that united one Nigeria. We'll talk about, let's do regional government. Who destroyed regional government? Agu Yorunsi. Remember Nnamdi Azikiwe is Anambra man. Agu Yorunsi is Abia State man. Chukwuma Nzogo from Delta or Bendel did what he did. He gave opportunity to Agu Yorunsi from Abia to take over the leadership of Nigeria. The first thing he did was to collapse the whole region. Not because he loved Ndibu, not because he wanted the good of Nigeria. He wanted to control the money from cocoa. He wanted to control the money from groundnut. He wanted to control the money from crude oil. Cocoa from the west, groundnut from the north, crude oil from the south. He wanted to control all of them because during the regional government, every region controlled their resources. Of course, we have coal in Enugu, so they wanted to control all the money. And they said, yes, as the military general of Nigeria, there is nothing like region again. All the money must come to my table as General Agu Yorunsi. And meanwhile, there is blood spilling. The blood of the Yoruba man on the ground, the blood of the Hausa man littered everywhere, even the ocean. No single Igbo man died. He didn't address that issue. He left that issue. Allow Hausa to plan very well for the Igbo man what you are suffering today. And Agu Yorunsi created our one loving one Nigeria. Today, the same Igbo man is saying, we need the regional, we need the regional, we need the regional. You talk about constitution, amend Nigerian constitution. Who wrote Nigerian constitution? Who was the first Senate president of Nigeria? Igbo man, Anambra, Dr. Nnamdi Azikiwe. Who were the people who were actually able to turn Nigerian constitution from Mafosen constitution, Clifford constitution, and other imperialist constitution to be able to metamorphose into your Nigerian constitution? I go and ask Professor Ben Wambuisi, Igbo man from Anambra State. What are we not telling ourselves? All these things were done, not carrying the overall interest of the people of Nigeria at heart, or maybe to favor their people, or maybe to enrich themselves. So what are we not saying? You want Biafra. You don't want Nigeria to destroy you after the atrocity of Agu Yorunsi. You move for Biafra. You killed your people in the name of Biafra. The weakest point why Biafra failed after 3 years was that the non-Igbo in the southeast, they hear when for Ojukwu and Anehand. They hear when. And you as Igbo man, do you have the balls to go and interview Ogunima and say, please tell me the truth. What happened during the war? Ogunima will tell you that during the war, Igbo Ojukwu soldiers were dividing their property. They will be looking at them.
And in most cases, they give them gun and push them into the war front just to kill them and collect their property. It happened across the whole of South. When you hear wounded civilians shouting, they want to take over my place. Ogbomodia told them, you cannot turn Midwestern state to a battleground. He said that to the Nigerian. He said that to Ojukwu. You want to capture us. They didn't tell us. They want to turn our land to battlefield. How would such people survive? The atrocity of this same criminal I'm pointing out to you was why Ambazonia went to Cameroon. Ambazonia were reporting to eastern region of Nigeria. Ambazonia, your Bakassi Peninsula were all Nigeria. Little wonder you have Anglophone and Francophone in Cameroon. All those Anglophone in Cameroon were part of Nigeria, reporting to Enugu state jurisdiction. What did Igbo people do to them? Now, remove this toxic from yourself. Èmi kọ́ ẹni tẹ́ ẹ gbóhùn ẹ̀yẹn kì í ṣe Yorùbá o, Ìgbò ẹgbẹ́ wọn ni. Gbogbo tú tí Aguero sì pa, gbogbo tú tí Nnamdi Azikiwe pa, ní tí mo sọ lánàá, fídíò yẹn báàkì mi pa. Ọ̀dọ̀ ọ̀rọ̀ tí ń yé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, torí mo ka comment, mo fẹ́ràn kí n máa ka comment gan. Àwọn comment tí mò ń kà látànà, àwọn kọ̀ọ̀kan ló kàn yàtọ̀. Gbogbo ìtókù fi yé mi pé ẹ mọ̀ kéèyàn kan 100 comments kó jẹ́ 98 inú ẹ̀, ẹ máa rí kórí àìlèyìí ó ti ń pé wá. Àìlè mọ̀ tó ń ṣe kó jẹ́ ẹyọ méjì péré ló máa yàtọ̀. So 2% òun ọ̀rọ̀ yẹn ò tí ì yé. 2% ni ò tí ì yé. Lọ tó ti ń yé 98%. Ara Yorùbá ti ń jí pépé ṣá ti ń mọ̀ pé this is our man. We have to give him every backup. Ẹ jẹ́ sòdodo fún wa. We either take it or we leave it. Ẹ̀yà tó kù lanú lẹ̀ o. Kẹ́ ẹ bá ti ọmọ ẹ̀yà yín jẹ́ káwọn take over náà retí o. Ẹ fẹ́ ẹ̀kọ́. Kíni tán láwọn fẹ́ ṣe ní Amẹ́ríkà yẹn? A rí Yorùbá tí ó support wọn kó dẹ̀ mọ̀ pé níṣe lòun support wọn láti bẹ ẹ̀yà ara òun jẹ́. Ẹni bá tún máa pè mí supporter of evil, ó ti dẹ̀jẹ̀ mi. I've sensitized àwa Yorùbá. Ní Nàìjíríà wọ́n ní department kan tó ń pè ní National Orientation Agency. In táwọn ṣe ni láti orientate aráàlú lórí alien issue tó bá wà correct tí ò ní yí ọ̀pọ̀lọpọ̀. Àwọn ni wọ́n máa sensitize aráàlú, àwọn máa ṣàlàyé fáráàlú pé nǹkan báyìí tọ́ ní kẹ́ ṣe báyìí ló ṣe rí o, nǹkan báyìí ìdí báyìí lẹ̀ ṣe gbọ́dọ̀ ṣe o. Nǹkan tí NOAA wà fún nìyẹn, National Orientation Agency, nǹkan department yẹn wà fún nìyẹn. Irú iṣẹ́ yẹn lèmi náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe blindly, ọ̀pọ̀lọpọ̀ against Tinubu blindly, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ẹ̀tọ́ tiwa ní Nàìjíríà ni wọ́n ti gbé fún wa yẹn, àfi kóhun tún ṣe judiciously. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ó tún bá wọn gbé false rumors kiri ní. Ìyẹn làwọn fi channel yìí pé èèyàn pera wa sí pé come, you have to look inwardly. Gbogbo strategies àwọn guys méjì tó kù yẹn, àwọn boys wa méjì tó kù, Igbo àti North, àwọn boys wa méjì tó kù yẹn, nǹkan tó ń wá ni pé kí wọ́n fọwọ́ ara ẹ̀ bá region ẹ jẹ́, kó fọwọ́ ara ẹ̀ bá tọmọ yẹ́ tó wà ń bẹ̀jẹ̀, kí wọ́n lè dànù káwọn wá wọlé. Nǹkan wá nìyẹn o. Tọ́lọ́run dẹ̀ ní fún wọn ṣe láíláí. Àwa ló kàn, Yorùbá ló kàn. A ti dìbò, a dẹ̀ ti wọlé. Ẹ ti gbọ́ bó ṣe rí nìyẹn. A ti bala blúblú bala wọn. Ṣèbí wọ́n sọ pé pákí ni wá, wọ́n sọ pé àwọn àgbàdo. A dẹ̀ ti àgbàdo, a ti pákí wọn, a ti bala blú wọn. Ẹ fẹ́ ẹ̀kọ́ bala blú máa rúlu yìí fọ́dún mẹ́rin. But we are going to save this country from the sinking ship. The ship of this country has been sinking already.
and we are going to bring it up again. Don't worry. After 4 years, you have cause to pray for this administration and to wish this administration to come back and spend another 4 years. Bàbá mi, bó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Ṣé mo mí kí ẹ dáadáa? Bàbá tó jẹ́ kó ní Àṣàkẹ́ ló ń kọ lójoojúmọ́ as usual. Àrẹ èrò lọ́kàn. Lódì àdìtàn lólí. Àdìjọ́ mo rí Tinubu tó bùgà tó ṣe bùgà wọn. Ẹ̀mí bùgà wọn yá bàbá gbé bọ́dì lọ́nà yà bùgà. Orí ẹni ṣọ̀tà àwọn máa ṣe kò máa dákẹ́ ọ̀já dìtẹ̀ o. Ẹlòmí a máa ṣe pé burúkú nísìnyí bó ṣe wò pé máa wo wèrè máa wo lérú burúkú máa wo kiri kan kò yé yí. Àwa ti dìbò àti wọlé. Àsọfún tẹ́lẹ̀ gbà ẹ pa máa dìbò a máa wọlé. Ẹ kówó pamọ́, ẹ kó náírà pamọ́, ẹ tún gbé epo pamọ́. Àwa máa dìbò a máa wọlé. I told them that time that èmi ló kàn Yorùbá ló kàn. Bá a ṣe sọ lọ́jàre ẹ wò oorun ti ẹ̀kú mi pàápàá torí pé ọ̀rọ̀ wọn ò ní mí ní Nàìjíríà. Ẹmọ̀ tán bá nàyàn ẹmọ̀ pa máa tara ẹni àná lára ń ta. Go back to the memory lane. Ẹ lọ ka history. Ẹ lọ ka history. Àwọn ẹ̀yà méjèèjì ìtútàn ti fi ẹ̀yà Yorùbá pa. Bóyá kò yé yín o. Ẹ̀yà Yorùbá ó jẹ́ ẹ̀yà kan tó lọ ń dá specially. Torí ẹ̀ ló ṣe wà very difficult for other race kí wọ́n gba Yorùbá láyè pé kó rule. Wàláì òyìnbó bẹ̀rù Yorùbá race yà sí wàláì. Ẹ lọ bí àwọn colonial master wa lérè. They knew it that ẹ̀yà tí ò ṣe kàn fọwọ́ rọ́ sẹ́yìn ẹni àwọ̀ Yorùbá ni àwa náà bẹ̀rù jù. Àwọn bàbá mi tí wọ́n gbàjọba lọ́wọ́ wọ́n lè sọ. Ẹ̀yin bàbá mi tẹ́ ti wà láyé 1960 mo mọ̀ pé lè sọ ọ̀rọ̀ yẹn. Wọ́n rí north wọ́n rí wọn bí ẹni tó gọ̀. East wọ́n mọ̀ pé owó làwọn like. Bẹ́ẹ̀ tí ilẹ̀ Yorùbá wọ́n rí àwọn qualities kan lára wa. We are well versed, we are very educated, we know what we are doing, we cannot be cheated easily. They know we have the brain. So they are afraid of us. Nnamdi Azikiwe tí ó gbà fún Tinubu tí ó gbà Fabiola fún Awólọ́wọ̀ ẹ mọ̀ pé lóyìnbó dùn sí. Ṣawólọ́wọ̀ tó dánwò oúnjẹ wò ní Western region káwólọ́wọ̀ wá lọ jẹ prime minister Nàìjíríà tàbí president Nàìjíríà kí lẹ rò kó máa ṣẹlẹ̀. Òyìnbó òde fẹ́ wọ́n fẹ́ ìtẹ́ ẹ̀gbọ́n ẹni táwọn máa tú jẹ ni wọ́n fẹ́. So ló fà tínú wọ́n fi dùn sí association Nnamdi Azikiwe àti kí ló ń pe bàbá Tafawa Balewa tán ti mọ̀ pé ṣúọ̀ ṣé wọ́n dẹ̀ ṣe ń ṣe dọ̀là. Thanks to Tinubu tó sọ sí ara step tí mo ló máa take nìyẹn wípé gbogbo nǹkan tó bá ti jọ mọ́ àlùmọ́ọ́nì ilẹ̀ wa kò sẹ́ni tó gbọ́dọ̀ gbé jáde Nàìjíríà rọ̀ ẹ gbọ́dọ̀ gbé jáde mọ́ rọ̀. Àwọn èèyàn wọ́n extract gold wá ń bí láì ṣe pé wọ́n process ẹ̀ sí finished commodity wọ́n á tà sọ́hùn wọ́n á tà sábrọ̀d wọ́n á kó kòkó wa wọ́n á tà sọ gbogbo nǹkan àlùmọ́ọ́nì wọ́n á tà dànù wọ́n á gbowó owó yẹn wọ́n tó wá ní kó wá Nàìjíríà kò wúlò wọ́n á kó sábrọ̀dù ni. Àwọn yẹn owó Abacha tẹ gbọ́ pé France dá padà ṣé ẹ̀rọ kankan dá padà ni. Ṣé bíbọ̀ ti jẹ wọ́n ti jẹ jíjọ́ ti bọ bíbọ̀ wọ́n ti ṣe súnsún wọ́n ti yan yíyan nú ẹ̀ wọ́n ti jẹ wọ́n ti bì wọ́n wá wò pé jẹ́ ká bu díẹ̀ nú èrè tá a jẹ ká lọ sọ fún wọn pé a ti sanwó yín padà o. Ó ní $15 billion bí $15 million tó fẹ́ dá padà $150 million tó fẹ́ dá padà yẹn
bóyá ọ̀dẹ̀ ti dá padà. Owó yẹn ṣe rò kò ju owó ni rárá, wọ́n ti invest ẹ̀ pa, wọ́n ti rí a lot of gain, a lot of profit. Ó ti yield, business yẹn ti yield a lot of interest fún ẹ̀, wọ́n wá ṣẹ̀fọ̀ ẹ̀dọ́wọ́ yẹn padà. A lot of cabals are like that, tó ti lọ sink owó pass abroad. Àwọn arábí yóò wá dá business sílẹ̀ sí Nàìjíríà. Ẹnìkan sọ fún mi lé nígbà mo ra àwọn youth copper, ó ní wọ́n ṣe copper passer lé nìyẹn mi ayé ìgbà tiwa stadium la máa lọ, ó ní kò sí irú ẹ̀ mọ́. Mo ní kí ló dé? Ó ní batches tí wọ́n kó jáde lọ́dọọdún sí, ó ní batch A nìkan, ó ní stream A, stream B, stream, mo ní kí ló jẹ́ stream. Nígbà tí wa gbogbo èèyàn mélòó ló sáf, mélòó gbogbo one camp, ẹ wá mọ iye ọmọ tó ń dà síta ní mọ́lé ní Nàìjíríà. Níbo níṣẹ́ yẹn wà tán máa ṣe? Ẹ̀sàmpù ẹ̀ ni yàtá rí tó ṣe tàtú tó gbé sàtífíkẹ́tì tó lọ gbé pamọ́ tó ṣaláàrú. Gbàgbéje wọn kàn jà káàkiri bẹ́ẹ̀. Ẹ̀sùn mọ́ wọn kẹ́ gbóyìnbó lẹ́nu wọn left tó fi mọ̀ pé graduate lélẹ́yìí. Àìmọye táwọn kàbáàsì yẹn ṣe. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ìjọba tó bá fẹ́ túnlù ṣe wọ́n ní jó dúró. Gbogbo propaganda ṣayé ni wọ́n máa gbé kiri against onítọ̀hún. Victim ẹ̀ òun náà ni Tinubu jẹ́sìn. Ẹ mọ bí tán ti bà lórúkọ jẹ́ dé. Ẹ mọ iye tó ti bà lórúkọ jẹ́. Torí pé ṣáá kó ṣá máa rúlu wa Nàìjíríà, ṣáá kan sá lè lọ. Ọmọ Yíbò ń bẹ̀rù ẹ̀, Kabas ń bẹ̀rù ẹ̀. Àwọn náà tàwọn yẹn ti gba kámú tiwọn, ẹ̀yìn gbọ́ kan sọ̀rọ̀ mọ́. Ìjọ ti nà àwọn Àtíkù pa ẹdẹ kóòtù tí kóòtù ti fẹ́ Supreme Court ti dájọ́ bóyá Àtíkù sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, èmi ò rí kó tún máa halẹ̀ kiri mọ́ báyìí. Ìbò náà lẹ́rìí. Àwọn náà táǹkì nìkan, àwa tá a já coalition of association of obedient l'Amẹ́ríkà, a fẹ́ ṣe peaceful rally under $30 million. Ẹ máa wọ́n máa gbẹ̀yìn owó yẹn. Ìtàn fẹ́ gẹ́ẹ̀nì gangan nínú rally wọn yẹn lẹ ti gbọ́ tó ń dárúkọ ẹ̀ $30 million bí $10 million dẹ̀ náà pè ní. At the end of the day kí ló máa fi ṣe? Wọ́n máa embezzle ẹ̀ náà ni, wọ́n máa ná ni. Ìtàn fẹ́ gbà gangan náà ń dárúkọ ẹ̀ náà ti ṣètò $30 million lẹ̀ táwọn máa fi prosecute kìíní yẹn, táwọn máa fi ṣe rally yẹn. After that rally kí lẹ fẹ́ mú yọ? Ìyẹn ní kí rally yín lé Tinubu kó lórí oyè àbí? Are you normal? Are you playing? They are just playing. Eré ni wọ́n jẹ fi wọ́n lẹ̀. Ìgbà ojú wọn máa tó dá. Ní agbára Ọlọ́run ọba, àsìkò Tinubu máa sàn wá. Á sàn èmi o. Á sàn èmi o. Á sàn ẹbí mi, á sàn gbogbo àwọn ọmọ mi. Ẹni bá sọ pé òun máa jìyà ọdún 8, kó tọrọ tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyà ò ní jẹ àwa. Ohun tí mò ń fẹ́ ká mọ̀ ní látàárọ̀ tí mo ti ń sọ̀rọ̀ yìí ni pé slot àwa Yorùbá ni. Yorùbá tó bá wọn against ẹ̀ akọ. Ikọ̀ tó ń bá akọ̀ jẹ́ ni. Idà tó ń bá akọ̀ jẹ́. Kò mọ̀ pé inú ilé ara òun lòun bàjẹ́ lọ́rọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ against máa yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ṣépè fún, slot Yorùbá ló ti ń lò lọ yìí. Slot Yorùbá ó náà ti ń lò lọ yìí. Ìṣe Yorùbá race. Lẹ́yìn ọdún 8, Yorùbá kò tún lè gbà kò tí kan tó sáré dìbò fún mọ́ rárá o. Torí pé Tinubu ti lo slot Yorùbá. Ṣùgbọ́n tẹ́yìn Yorùbá bá wá lọ dìtẹ̀ títí kò lè ṣẹlẹ̀ náà, ẹ gbàgbé ẹ̀. Bọ̀ ẹ jẹ́ kí n fi ṣẹ̀sà púpọ̀ tí ẹ̀ wá ṣẹlẹ̀. Kán wá lé kó kan wá gbòbí sí tàbí wọ́n gbé Àtíkù sí. Kí lè rẹ yín? Kí ló fẹ́ mú wá? Òbí jẹ́ saint, ẹ mọ̀ pé saint Òbí wà tó ń ṣe fíìmù. Saint máa ń wà ní orúkọ Òbí. Ṣé saint lòun? Kò ṣe rí. Kòkó owó Nàìjíríà jẹ rí. Bàtà kan lówó tó fi parí gọ́fúnà. Ẹ máa yọjọ ẹ má fa wa gbẹ̀jẹ̀. Ẹ kú òǹbẹ̀. Kò sẹ́ni tí wọ́n máa fún láta tí ò ní jẹ o. Sẹ́ni tó máa fún láta tí ò ní jẹ o. Ìtò ń ṣe yìí ní kẹjẹ ká bẹ lọ́hùn sí. Always when you wake up, be praying for Tinubu kó succeed. Torí pé ṣe rí tó bá ṣe dáadáa. Èmi mọ àwọn kan tó ti fẹ́ wálé abroad. Tó wù wọ́n kan wá establish Nàìjíríà. Tí Tinubu bá ṣèjọba yìí dáadáa, tí security wà, tí iná wà 24/7, tí omi wà, tọ́nà tó rí ṣe rìn gèrè bá wà, tí ṣe agriculture improve. Bàbá,
ẹ̀rí pa Amẹ́ríkà máa bẹ̀bẹ̀ káwọn ọmọ Nàìjíríà máa bọ̀ ni wọ́n máa sọ kọ́ńtì wọn di visa free fún Nàìjíríà ni because gbàgbéjì àwọn èèyàn ló wà labroad níbẹ̀ tí bí tán wà yẹn ti sú they want to come home and establish they want to come and be enjoying their money ṣé ti ẹ̀rí UK lórí tax ẹ gbàgbé ẹ̀ ni bọ́n sì ṣe ń rówó tán bá ń sọ tax tán ṣe bọ́n sì ṣe ń rówó ṣe good boy good kò yé mi believe you me kò yé mi because wọ́n ṣe wà yẹn labroad bí wọ́n sùn wọ́n san tax kán jókòó wọ́n san owó òjòkó tax bí wọ́n tọ̀ wọ́n san ìtọ̀ tax gbogbo ẹ̀ tax ni tó bá gba 1 million naira 300,000 àti bá tax lọ kò tí mọ̀ bíìlì àwọn bíìlì pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ yàtọ̀ sí tax tíjọba yọ owó omi tax on water tax on this tax on that tí wọ́n yọ bọ́n sì ṣe ń rí owó jẹun bẹ̀ yẹn wọ́n sì ṣe ń rí owó ṣe life mú kí wọ́n o lóye jẹ́ pé èmi ò kì í fẹ́ máa commonize anybody tó bá fún mi lẹ́nìtì láti abroad àni wọ́n á tún máa bẹ̀ bàbá Gbàgede má bínú o ẹ bá manage 10,000 ẹ bẹ́ẹ̀ ẹ mọ̀ pé 10,000 yín tẹ́ ẹ rọ́jú fi 10,000 lẹ́ẹ̀mbẹ́ yẹn ẹ mọ̀ pé ó ju 1 million naira ẹni tó wà Nàìjíríà lọ èmi àtún máa bẹ̀bẹ̀ bàbá Gbàgede má bínú o just token 10,000 ẹ bá manage token kẹ́ẹ̀ tó kó 10,000 jọ ẹ̀mọ́ tó ju yín rí ni ọmọ Nàìjíríà náà fẹ́ wálé tó bá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kí gbogbo a máa ṣàdúrà fúnjọba yìí Ọlọ́run bá wa fún ṣe kó túnjọba kó bá tún lù ṣe o tó bá tún lù ṣe àwa náà nífọ̀kànbalẹ̀ ẹ wò àdé embassy wọ́n á rí green passport yẹn wọ́n máa respect wa kódà wọ́n máa gbọ̀n ni pé àwọn world power dé ẹnìkan bí wọ́n bá Gbàgede don't waste your time do you think Tinubu can this thief do you think he can do well for this country why not ṣé wọ́n ṣàdúrà kó má rí ṣe dáadáa ni tó bá ti ṣàdúrà kó má rí ṣe dáadáa mọ̀ pé níwọ náà ṣe fúnra ẹ̀ torí wípé ìwọ náà lè gbádùn ìlú yẹn fugitive ló máa dà ń bẹ́ẹ̀ nílùú onílùú ó nílé wálú ẹ wá gbádùn nígbà tí ìlú ò bá ṣe wọ̀ tí wọ́n náà dẹ̀ ṣàdúrà kó máa burú sí àjọ máa ṣàdúrà kí ìlú yẹn rọ̀ kọ́lọ́mbà wa rọ gọ́fìmẹ̀ntì wà bẹ́ẹ̀ lọ́kàn kọ́lọ́mbà wa fún ṣe kó bá wa ràn lọ́wọ́ kó ṣe àṣeyọrí kí ìlú yẹn dáa kó ṣe é gbé ìwọ Ọlọ́run bí ò tiẹ̀ tí ì dáa tó ti Dubai kó ti jọ Dubai díẹ̀ kí gbogbo nǹkan ti rọrùn kó mi wà kí iná wà kí gbogbo ẹ̀ wà bàbá kí lèèyàn tó ń wá kiri kíṣẹ́ wà tó tún ṣe kókó kíṣẹ́ wà àwọn ọmọ wa graduate báyìí kó jẹ́ company oríṣiríṣi ti sùn lọ tán lè ṣiṣẹ́ kó jẹ́ ọ̀nà tó bá máa select pé mo fẹ́ bá jẹ́ kí bá company A ṣiṣẹ́ owó tí wọ́n wà okay like 250 in a month okay I can still manage it Ọlọ́run gbé Nàìjíríà dé rúpò bẹ́ẹ̀ o wàláì mo rírú ẹ̀ Dubai yà sí mo rí Dubai tó jẹ́ pé kẹ́ẹ̀ tó rin street kan tán báyìí ẹ lè ti kan company tí bíi 300 àwọn ni àwọn náà tún regulate ta ló fẹ́ wọlé wá dáṣẹ́lẹ̀ àwa náà bẹ̀bẹ̀ káwọn èèyàn wá dáṣẹ́lẹ̀ ni àwọn regulate àwọn tó fẹ́ wá dáṣẹ́lẹ̀ sọ́dọ̀ àwọn ni ìwọ qualify làwọn bá kiri sìn kẹ́nìkan tó wá establish sílùú wọn kí ló dé táwa náà lè tún lù wá ṣe bẹ́ẹ̀ akábẹ́ lọ́hùn fún Tinubu ni Ọlọ́run ti gbé síbẹ̀ ó ti gbé síbẹ̀ náà àtàwa tó dùn mọ́ àtàwa tí ó dùn mọ́ afẹ́ akọ̀ àfi tá a bá kúrò Nàìjíríà he will remain our president for 4 years ókè tó bá rí bẹ́ẹ̀ ẹ máa ṣàdúrà fún Ọlọ́run jẹ́ kó bá wa tó lù tiwa náà ṣe bá wa fún ṣe kílù yẹn dàbí Dubai káwa náà máa gbádùn ẹ wo Dubai gbogbo citizen wọn náà sọ sálárì fún Ọlọ́run lè ṣe Nàìjíríà ní resources yẹn ká ní good manager ní tọ́lọ́mbá wá ṣe Tinubu ní good manager fún wa kí lẹ rò kó máa ṣẹlẹ̀ tó bá wa build gbogbo tó yẹ kó build tó bá wa renovate gbogbo tó ti bàjẹ́ tó wá fún wa ní renewed hope gẹ́gẹ́ bó ṣe pé ìjọba ẹ̀ renewed hope tọ́lọ́ ní kó renew hope wa gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni ó jẹ́ o àwa náà wá dẹni yẹ ni àpọ̀nlé lẹ́niwé àtàbá lọ irú tán downgrade wa kiri nítorí àjẹbánu olè òbílíkì wọ̀nbíà àwọn kabas tí wọ́n mú gbogbo Nàìjíríà tán tà tán mọ́lẹ̀ ẹlòmí ìjọ tó ti gbọ́njú báyìí
kò fọwọ́ ṣiṣẹ́ rí Nàìjíríà ló ń jẹ ó sọ́dọ̀ oúnjẹ tó ń kó sẹ́nu ni àfi bí ṣàwámà ìmí ìwà ọkọ ń jẹ ìyàwó ń jẹ ọmọ ń jẹ ni bẹ́ẹ̀ ni níbòmíì àwọn kan wà bẹ́ẹ̀ Nàìjíríà ọkọ ni director for kinní kan bọ́kọ dẹ̀ ni minister bọ́kọ dẹ̀ ni senator ìyàwó máa jẹ́ chief kinní kan ọmọ náà tó ti wọ́n ti fix ara wọn síbẹ̀ asif pé kò sẹ́lò mímọ́ iṣẹ́ àwọn kabas ni ìyẹn láwa máa bẹ lọ́hùn fún wípé ìgbógun tiwọn tí Tinubu bẹ̀rẹ̀ yọ lọ́jọ́ succeed tọ́lọ́mbà pa kabas ró Nàìjíríà ti bọ́rí tí àwọn elite tí wọ́n domi omi títòrò Nàìjíríà tí wọ́n dà lúrò gbòrògbò tọ́lọ́mbà gbàjọba lọ́wọ́ wọn lẹ́nìí tọ́lọ́mbà gbára lọ́wọ́ wọn Nàìjíríà máa dójú ráyè gbogbo hospital wa it's nothing to write home about tọ́lọ́wọ́ bá wa kẹ́ president wa tó wà ń bẹ̀ tó bójú wo hospital wa pé irú tí Tinubu tí Awólọ́wọ̀ ṣe èmi náà fẹ́ ṣerú ẹ̀ ó yá tó equip gbogbo hospital tó wá kiri tó yẹ pé kódà kóbìnrin bímọ síbẹ̀ gan ìgbà tó ti wá fantinanta ni wọ́n ti máa fún láṣọ ọmọ fún lẹ́rù ọmọ ó tún wá bímọ nìyẹn àwọn tọ́lìkì ńláńlá àgbà yẹn tó tún máa gbé fún wọn ẹ wo ayé tá a jẹ nígbà ayé Awólọ́wọ̀ nígbà tá a wà Western Region irú ayé yẹn náà là ń ṣàdúrà kó padà wá and it can be possible wallahi it can be possible Ọlọ́run Yasin all what we need to do is ká stop èpè tá à ń ṣe fún Tinubu ká sọ èpè yẹn di àdúrà fún ká máa wá bẹ lọ́n pé Ọlọ́run bá wa fún ṣe Ọlọ́run lò ní sábàbí lo Tinubu ní aláàánú kan tá à ń retí Nàìjíríà káti ẹ̀ lẹ́yìn ò nífẹ̀ẹ́ mà ẹ̀ nífẹ̀ẹ́ sà ẹ máa ṣe àdúrà yẹn Ọlọ́run bá wa lò láláàánú kan tá à ń retí Nàìjíríà kó bá tún Nàìjíríà ṣe kí Nàìjíríà dáa kó dùn rí kó dùn wò kó dùn wọ̀ kó dùn gbé ní gbogbo ọ̀nà bá wa ràn lọ́wọ́ kí security kó wà kí iná wà kó mi wà kí gbogbo nǹkan wà bàbá àjọ da enjoy ẹ̀ náà ni bẹ̀tẹ̀ ẹ̀ rí káwọn kan wà kọ́rọ̀ kan máa ṣépè fún gbogbo gbà ẹni bá nà ká kan sọmọ ọlọ́mọ mẹ́sàn-án tó kù wàláhì tí ẹ ní ọ̀tá kan ta kánópì ni o Ọlọ́run kéléré wọn tó bẹ̀rẹ̀ tètè dáná sun wọn gborí yẹn ó ní ọ̀tá ń ta kánópì wọ́n fẹ́ ṣẹlẹ́yà ara wọn kéléré wọn tó bẹ̀rẹ̀ o bàbá dáná sun wọn ẹ̀rí gbogbo ọ̀tá Tinubu àwọn kan wà ìrántí àwọn tó ṣubú ṣeré lórí stage tó fi Tinubu ṣẹlẹ́yà níbo náà wà lẹ́nu wọ́n wà lù wọn wọ́n sì dúpọ̀ pé èmi ni máa jẹ gọ́fìnà Tinubu kẹ̀rì ti wà president ẹ wo pọ̀ táwọn ṣẹ́ẹ̀dù ẹ̀wù Tinubu wà wọ́n kà ṣubú ṣeré lórí stage in their widest imagination wọn ever mọ̀ láíláí pé Tinubu lè win wọn dẹ̀ wà mọ̀ pẹ̀ntọ́ ló ń fẹ́ òun lọ́lọ́run yàn Ọlọ́run ti yàn sípò kò sí tẹ́nìkan lè ṣe ẹ jẹ́ ká ṣàgbéjẹ́ mọ́wọ́ o what I know is that àwa Yorùbá Yorùbá yoyoyo bí yan alẹ́ Yorùbá rúrúrú bí omi òkun this is our own slot don't let us lose it don't let us use it ẹ padà kó lẹ́yìn ọmọ Haúsá ẹ padà kó lẹ́yìn ọmọ Yíbò ẹ kó lọ́dọ̀ Fúlàní ẹ dúró sọ́dọ̀ ọmọ Yorùbá stay on your lane níbo ni lẹ́ni ẹ̀yìn Tinubu ni lẹ́ni wa bẹ̀ni ẹja tòsí tó oníyanṣẹ́ ọlọ́kàṣe o gbogbo ẹ̀yin tá a tó jọ gbọ́ tààrọ̀ yìí àti tòní ọ̀sán àti wà lọ́sàn ẹ ṣeun adúpẹ́ lọ́wọ́ yín o ẹ jọ̀ọ́ ẹ túbọ̀ bú mi sí gbọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ bú mi ṣé rí búbú yẹn máa ń dùn mí mọ́ reason ó ti wá di ẹ̀jẹ̀ fún mi sìn ó ti di blood tonic tí máa ń lò continue abusing me and don't be afraid to abuse me ẹ jẹ́ sáré ní pápákọ̀ jẹ́ fún àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mo dẹ̀ rántí bàbá kan mò ń bọ̀ mo gbọ́dọ̀ acknowledge bàbá yẹn everyday ló ti wá dà ní ìsìn wọ́n ti sọ the everyday tonic I must acknowledge that man àwọn bàbá tí wọ́n fún mi ní special thanks mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín sà pàápàá jùlọ bàbá yìí gbogbo yín náà ní o gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi mo dúpẹ́ o but mo fẹ́ outstand ẹnìkan bàbá John Ọládẹ́ìdè ẹ ṣé gan-an sà mo dúpẹ́ sà
bàbá John Ọládẹ́ìdé kí ló dé kódà 1 hour ago wọ́n tún ti fún mi ní mi bàbá John Ọládẹ́ìdé I am too grateful, I am more than grateful. Àtẹ̀yìn tó kù bẹ́ẹ̀ tẹ́ ti fún mi gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín. YouTube gbé orúkọ yín wá bẹ́ẹ̀ ṣe ń fún mi ní special thanks mò ń rí. Ṣùgbọ́n tẹni tó jẹ́ pé ó constant jù ó ní bàbá yẹn John Ọládẹ́ìdé. I thank you very much sir. Báwo náà ṣe ń fún yàn ní special thanks bẹ́ẹ̀ ṣe wo fídíò yẹn wo bí tán ṣe dọ́là sign dọ́là yẹn sí ó wà ní line ibi tán fi likes dislike kankan line yẹn you just press that dollar it will give you instruction. Then tó bá jẹ́ pé nígbà tí mo ti ṣe live ìtàn lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń wò ó ti máa yí sí thanks á yí kúrò ní dọ́là yí sí thanks ewu tán kọ thanks ẹ̀ sí just press it ẹ máa rí ń bẹ̀. Irú ẹ̀ ni bàbá John Ọládẹ́ìdé yẹn ṣe tẹ́ bá ti tẹ̀ ẹ́ rí instruction yẹn ẹ sá tẹ̀lé instruction yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ti fún mi pátá mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín má ti ẹnìkan bá ń kọ orúkọ yín síta tí màá máa pè láti fi dúpẹ́ ẹ ti pọ̀ gan ẹ ti pọ̀ it means pé àwọn èèyàn appreciate nǹkan tá à ń ṣe. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin tẹ́ ń bú mi Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run Yàsín àti bàbá tó fi bàbá mi Tinubu wé Aníní àti Oyènúsì. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà bàbá onírùgbọ̀n Yẹ̀wúkẹ́ ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ sà believe you me sincerely ọ̀rọ̀ yín ti débi tó yẹ kó dé don't worry. Àwọn tó because mi ti ẹ̀ plan láti ṣe bẹ́ẹ̀ àwọn tó gbọ́ ń tẹ̀ sọ lánàá yẹn ni wọ́n pè mí pé give me the details of that man. Wọ́n dẹ̀ lọ Google wọ́n lọ gbé Google wọ́n ti lágbo ìbò Google they want Google search wọ́n rí gbogbo details bàbá yẹn bẹ̀. Kì í ṣe pé mo report wọn Ọlọ́run rí mi o but ẹgbà tá a wà tí because comment yẹn ti wà too powerful too much. No matter the kind of hatred, the amount of hatred you might have for a president, for you to have written such, it is just too much. Ó ti le jù. So mi mọ ọ̀tọ̀ àwọn èèyàn sáà ní kí n fáwọn mo dẹ̀ fún wọn ní bó ṣe ríre orúkọ tó wà ń bẹ̀rẹ̀. Then they went on Google they search for the details even to the extent of the picture tí wọ́n lò fi ṣe email yẹn. Gbogbo ẹ̀ ní Google gbé jáde àwọn nìyẹn kò sí tó kàn mí pẹ̀lú wọn èmi ti ṣe tó yẹ kémi ṣe. I have called you out mo fẹ́ disgrace yín lánàá ni mo dẹ̀ ti ṣe tí mo ṣe so I am less concerned. Ẹ̀yin tẹ́ bá máa bú mi sí ẹ bú mi dáadáa jọ torí Ọlọ́run búbú yẹn máa ń rí iṣẹ́ máa mú rí nǹkan mú bẹ̀ inú búbú yín yẹn lèmi tí máa ń rí èsì tí màá fún yín ẹ̀yẹn sábẹ́ mi màá rí inú mi á dẹ̀ dùn pé ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ ní rí ni tó mọ́ ni lójú. Èèyàn kan ní òmọ bí tá a wà ní òtí ẹ̀wò bẹ̀ rárá mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí tán accolade ẹ ṣé o thank you very very much láyọ̀. Yorùbá ò ọmọ aráyé kí ní ṣẹlẹ̀ sí Yorùbá ò ọmọ Oòduà o. Àwa máa ṣe ọ̀rọ̀ là ń bẹ Yorùbá ń ṣera wọn nítorí owó Yorùbá ń jìra wọn lẹ́sẹ̀ nítorí ipò wọ́n gbẹ̀mí fáláre wọ́n gbáre fẹ́lẹ́bí wọ́n kò lè kó wájà wọ́n tún kó lóko wá mú ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o yóò Yorùbá yoyoyo bí iná alẹ́ Yorùbá rúrúrú bí omi òkun Yorùbá bàbá ni bàbá ń ṣe yóò Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. Wọ́n bá wọn sókè wọ́n tún bá wọn sísàlẹ̀ o ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú àwọn tí àìfẹ́jọ́ tún ti dẹni àtijọ́ Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọn fọwọ́ lọ́wọ́ bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o yóò Yorùbá ronú o. Oríkì màí burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balùwàyé káyé wa lè dùn ní ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o. Ilẹ̀ dákun wà wá o ilẹ̀ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì.
bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ ayé òjòjì tí ka ìkàlẹ́nu mọ́. àtẹ ìka ọkọ tí a pèlè. ọgbàmùgbàmù ojú olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò gèrègèdè o. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtún. owó tọmọ o. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Odùduwà dá wa láre o ká sì máa rere jẹ́ o.